Oni duro mi ese.
egbe to n gbere pade olokun ma gbe lo ale pepe eh aluko to gbe to lo sa ma se je mo ile mi taye lolu ni e koruwa eh alagbe to n gbere pade olokun ma gbe lo aluko to gbe to lo sa ma se je mo ile mi taye lolu ni e koruwa I don't know what you are. Lowo ni o aja ma lowo badi iya ma di jobe di kon ninu wa aja ma lowo ni o aja ma lowo ni o e ba mi ki o ni temi dada ma wa du ada e ba mi pe mama du akosumo si bi tori olohun owo mi akoko e je ngba lowo mama du ayo ki to ma lo 100,000 e ba mi pe mama du akosumo mi si bi iya lo je ta lo mo ri owo lo je ko ba eh ala ndo do de di kwe di mi rujo ore mi e ju e di mi rujo re o dapo ala ndo do de di kwe di mi rujo mi o ore mi e yo e di mi rujo re o dapo Alanda da da di wadi mi rujo RMC di wadi mi rujo re o dapo Kingi ataye sha loyi lo u gari gari Ebi la loyi lo u ye kamba tansa Kingi ataye sha loyi lo u arabi Ero babi taju kingi ataye she kukira me Otobe eh bi baba ni o taju wa o si mo aile rawa je je lo nge wa sapare o gba mi no water eh iyolu wa iyolu wa iyoba ai ni beku iyolu wa iyolu wa iyoba ai ni beku Oh, yeah, good,
pizza mata. Kelubu eyo, sirafu eyo. Afi milelele lori otita. Afi milelele lori ododo. Ashe. Mama mi rutu, adesina mi o. Iwa jama da kojo kojo lo e. Baba lo na olomi. Iyo omi e. Iyere o omi e. Baba lo la ye. Baba lo la olomi. Baba lo la olomi. Iyere o omi e. Iyere o omi e. Baba lo la olomi. Iyere o omi e. Iyere o omi e. Baba mi olomi. Iyere o. Hey, hurry!
ori mi adayeje e ori yeye ori obi o ma dodo pe mi de ku ala o laye jo eh e du bare fun mi lowo ki mo se daju ara mi e du bare fun mi lalafia ye ori mi o e jo please ero ba mi daju adeleko mi ade sino mi gogo adeleko de sino mo ki age mo ki aya rere lo dede oko aya rere lo dede oko arawa eh adeleko mi ade sino mo ki olola bo ba rode gba jubo mi eh e ba mi ki ya dua iranse olorun alaye we are ohun be sodun laye we o se bi omo Yawoli o ba ti ku ota ibayo e pa lala kori omo ti lo Yawoli o ba ti ku ota ibayo e pa lala kori omo ti lo mommy Engineer Yawoli mi amo ai ku e giri laye mi ko se ni je ma wo se pedu eh bi o si alayin mi baba da loluro lowo mommy Yo si ala ji mi jo ta lo lu lowo wa ta la la ba ro mi Oluwa la la ba ro mi ta la la ti le yi e Oluwa la la ba ro mi ta la la ba ro e Oluwa la la ba ro mi Yawoli ta la la ti le yi e Oluwa la la ba ro mi Oya ibi ta si mi de Money is a crazy ti o derun Yawoli me mo pe mo le de be o Awa loko mo ni ya derun Aya de shino moni adogo Moni adogo Aya de shino ibi ta si mi de Me mo pe mo le de be o Moni adogo Oya alagbara unla unla mo waju bare Moni won de so fun e o se o se o se Moni okay alagbara unla unla mo waju bare de shino alagbara ulala mo waju bare tope mo waju baba mi e ba mi ki mi stope alagbara ulala ulala mo waju bare mi stope unda ko suma mi bi ulala ulala mo waju bare eh alagbara ulala mo waju bare alaju baba mi alagbara ulala ani alagbara ulala ulala mo waju bare ka sibe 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 igba won ni ire gogo alagbara Yawoli nikan lo nawo
ara won ti yawo li so eje bo lowo iyawo li aya rere lodede okojo aya rere lodede okan iyawo li esun won mi bi eje ngba bi 25 si kingi kingi ataye se akorin mama woli aya rere lodede okan aya rere lodede okan Oya e wo kele ya ya lori aji baba Dano e wo kele ya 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 lori aji wotondo aye lo je o didiya e wo kele ya ya lori aji wotondo ani e wo kele beberebe lori aji Ewo gele ya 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 lori aji gbogbo aye lo je o ni jiya ewo gele ya ya lori aji gbogbo de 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 de
fàyè ṣá bó ti tìṣẹ́ ọlọ́run tó tóbi ọlọ́run gbà bàbá.
adua alagbara bi ara o eya juda ini ode eya juda adagbara bi ara o eya juda ini ode eya juda oya ajaga babiloni wo ajaga babiloni wo ajaga babiloni wo ajaga babiloni wo so e ajaga babiloni wo tani joko ajaga babiloni wo ye ajaga babiloni wo lule ajaga babiloni wo ni mo so ajaga babiloni wo ajaga babiloni wo thank you adayeje ajaga babiloni wo lule ajaga babiloni wo ni mo so pe ajaga babiloni wo babiloni wo ajaga babiloni wo eje ki mi ka segun ma je lo sori lobo lule eje ajaga babiloni wo gbogbo ọmọ bọ́lálé adẹnuga ó yẹ kó ṣe nọ́mà torí mo ti gbọ́ adẹnuga nínú orúkọ wọn ọ̀nẹ́fẹ́ ti ṣe nọ́mà làbá kọ ikú bá a ṣe nọ́mà ìṣẹ́jú mẹ́ta wà lò kí kí ẹ dáyé ṣe lókè ẹ pariwo ìbò ẹ bá a ké gbọ́pá mẹ́ pariwo ìbò kó náírà pamọ́ ẹ pariwo ìbò kówù yín ẹ ké gbọ́ pamọ́ ẹ pariwo ìbò kówù yín ẹ kó náírà pamọ́ ẹ pariwo ìbò a máa dìbò a máa wọlé ẹ pariwo ìbò ilẹ̀ wíwá ẹ pariwo ìbò ilẹ̀ dá ẹ pariwo ìbò ẹ pariwo ìbò tó bá rí bẹ́ẹ̀ adélékè mo bá ròde. Ẹ̀rí ọlọ́lá tí mo bá ròde, ọyọ má dìbò ìṣàṣà. Ọyọ mandate wí ṣàṣà. Ọyọ mandate wí ṣàṣà. Tó bá rí bẹ́ẹ̀, ẹ máa yọnu sí mi. Ẹni bá ti yọnu sí mi, ìyọnu ọlọ́run ọba, ìyọnu ọlọ́run ọba, ìyọnu ọlọ́run ọba, òlẹ̀ wá rí. Ó yá anú mòórí gba adé orí yọ. Adélékè mi súnmọ́ mi sítòsí. Ṣé mo rí kan sí? Ẹ bá mi wá adélékè yìí lọ. Adélékè mi ọlọ́lá mo bá ròde dáadáa. Adélékè mi dà. Kò ló ń tó lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Aya Spago mi, ọlọ́lá yẹ́lò ní tèmi àyà rere. Iye jọkẹ́ o, mo ká Aya Spago, ó máa kú àbúrò sí mi. Ìwọ ṣàmọ́dá kọjọ́kọjọ́ lọ. Bókí bàbá mi, máníjà ẹ̀dá mi lóhùn má jẹ́ ń bẹ lórí ọjọ́ ń lọ o. Bàbá mi, ọlọ́lá mo bá ròde. Ìwọ ṣàmọ́dá kọjọ́kọjọ́ lọ. Èrò bá mi tọ́jú ẹ̀.
ayas ba ko mi o olola mo barode ayas ba ko ye mo barode boki e eba mi ki baba mi baba dua ko ya dua e ku aduro ti o boki e Ayas ba ko mi olola mo barode iwo ja ma da ko joko jolo eniyan ma se ro rare ju bi o ti mo lo eniyan ma se ro rare ju bi o ti mo lo Ayas ba ko Mr. Samuel eniyan ma se ro rare ju bi o ti mo lo eniyan ma se ro rare ju bi o ti mo lo eniyan eru pe lasan aya spako to nje to mu ni lu eru pe to nsise bi keru pe jo owo ti o ni eru pe ile ti o ko eru pe mato to ni erupe certificate phd erupe erupe to je erupe to fe erupe mo ra ti o pada erupe eniyan ba se ro ra ju bi o ti mo lo daye se ba pe laye iku obi o gbogbo aya spako Bazi belaye iku lo bi ogbogbo Kai bese jani bese lojo ara mi iku lo bi ogbogbo laye yi o ani ba belaye iku lo bi ogbogbo aya spako bori e nibe wi te mara mama Bazi bela ye ye iku lo bi ogbogbo Kai bese shani bese lojo iku lo bi ogbogbo laye yi o babi amo ba n toju omo Josh babi amo orun o ba gba to kini ye ye omo le se Kai abi amo rorun boyi o Iba bela ye iku lo bi ogbogbo Ye ani wa jo koma ba si bela ye aya spako iku lo bi ogbogbo aya spako gbese shani gbese lojo o iku lo bi ogbogbo laye yi Jerusalem torun ori mi ilu mi ile mi ti baku ori gbogbo mi ibi ayo iwa wo le mi oroju re olorun mi re o mi ye re o mi ye oni baba lole apase fe mi o ti lo olorun olomi Ti mo ba yira nile Pastor Moriya ni beye
Amọ to ba n pe bi a track ta n popo to ni record yen
ko je ka o ti ko ni mi o kon la ri da won yen lara ya o orin da bi ipe mi ni e mo ta ba bi ko wa se nkan kan e o bo ni se je pe mi ni e get be mi gbo mo ba n so mo we pe igba mi ti ma n ko boss mi mo n ti mo wi igba ti ma n ko ri mi mi ja le ti ma n ko ma so mo je mi na mo de ko ri bayi so mi o lero pe bi a entertainment mi ipe ni ebun ni orin temi o bo se ri ni.